ma fowo kan ejire wa o e ma fowo kan e ma fowo kan ejire wa o eni eji ba wu se o e eni eji ba wu se kono wo ire si won o e ma fowo ba e ma fowo kan ejire wa o ta elolu mi ko we si mi o lohun o je wa o omo kehinde ko we si mi o lohun o je wa o mora e wa ni egba momo repo ni sodeke mora e wa ni egba duke repo ni sodeke ta elolu mi ko we si mi o lohun o je wa o ta elolu lo ni ki gbogbo yo wo si ki gbogbo yin lokokan omo kehinde lo ni ki gbogbo yo wo si ki gbogbo yin lokokan eni ma bi beji ko se wa wa o kendere emi fe bi beji mo se wa wa o kendere eni ma bi beji ko se wa wa o kendere emi ma bi beji mo se wa wa o kendere odun de jire odun yin ti de o adigun atanike omo kasali o na ni mo mi iki ejire ara sokun ara sokun ara sokun ara sokun edun agori igire tere tete obe kisi bekese taile olubesile alakisa o salakisa do ni baso omo kehinde o bumi ki n borele imi ki n pada leyin re mo le po nile mo le wa lode ejire ara sokun oba omo ejire ara sokun omo ya mi ni alawon omo ya mi ni muti ati muti u lomi sodun akani o akani atani ke lomi sodun omo ya lirona ni mo wa ki o omo adigun na lomi sodun omo aduke odi ara re sa lomi sodun o omo ya mi ni ta elolu ara sokun oba mo ninu le baba we mo gbo ejire o awa lo gbo mu lero mo jale kan oba abirin ni wa elegberin apoti baba wa oba abirin ni wa elegberin apoti mo le wa la wa je igbede nile laderin awa lo mo aparo kan aparo kan ta elolu okan se kafo kafo omo kehinde okan ni se kabakaba okan ba ni wa opo sese o o ni akare ti oyure edake si eyi to se kafo kafo iko okode iko oko wa mu lo eyi to se kabakaba iko odede mo ni ko ode wa mu lo opo mu lero kuku ni le baba wa gangan awa lomo odi ara re sa ara re sa ninu le momo wa iya dira lodi ara re sa bele popon o àwọn lọmọ bádùn ẹ lẹ òkọrọ ìtú tí wọn tún yọ níbẹ kú ni wọn tún pọ ní máa lẹ iná wa sàn máa kó wọn ò máa bo wọn ò mọ ìyàyà nínú ńlá mẹrìndínlógún lẹyìn tiwọn àwọn lọmọ ewúrẹ ló kú o amẹwúrẹ jìyàn àgùntàn ló kú àwọn àgùntàn ìjọka ẹsìn ló kú àwọn àgbẹ ìrẹsì gẹgẹ òdìlẹ ọba à ń pè ìrẹsì ìrẹsì o ṣé kí ni ìgbéni ni abiru ẹsìn nìyí àwọn lọmọ ìbàdàn èjìrí ara sokun ẹ mọ gbọ àníbi tí mo tún wà lọ ni mo padà sí o torí ẹnu jọ bí ọmọ ìyá adira o àwọn ọlọmọ ìbàdàn nílé olúyọlé ọmọ àjòrò sùn àwọn làgbọ sáṣá ògúnmọṣà agbóyè ìyá mọmọ ìyá àwa nígbà kan lu kan lóko bẹrẹ ìbàdàn mẹrù ẹrú mẹrù nílé tiwa àwọn làbẹrù mú ọlójú ogun ìbàdàn lu òjò ìlú àjàyè ìlú bíkúnlé ìlú ogúnmọlá ológbòjò kẹdẹ tí ogun ọkọ kẹbẹrẹ bí ìjà àgbọlá ogúnmọlá joko bàbá ẹlòmí lọ àgbọlá ogúnmọlá bàbá wà tó kókó sáré àwọn alámọ olóògbé mọlẹ sọpọlẹ ọkẹ ni wọn ọmọ àríkẹyẹ gbọngbọjọ lárọmíwẹ nílẹ àrọlù ẹdúnjọ bíbọ ní ẹmọsà mọdúnmọdún nínú owó nínú ọlọlọ o àìkú balẹ ọrọ mọ lẹ ẹmọsà mọdúnmọdún o àwọn ọmọ ẹyìn ni alẹ ló ní mọ kíyìn o táwa kálítù náà ni pẹ̀lú rẹ̀ ní ìjàǹdà ló ní kíyìn ó tún dìjọ́ mi ọjọ́ rẹ̀ fẹ́yìn tẹ́ mọ mi ṣé bẹ́ẹ̀ ń gbóhun ẹnu mi chanta o chanta o ọmọ ya alira akẹ́bàjẹ́ ni mi ọmọ àbíkẹ́ ẹsẹ̀ la jí ni ràn ó tún dìjọ́ mi ọjọ́ rẹ̀.